Wọ́n á gún wọ́n yìí gan. Wọ́n jẹ́ nígbà tí wọ́n náà jọ nígbà ọ̀rọ̀ ní mọ́. Owó ẹ̀rí. Ó ní ìwúsọ mọ́. Ó ní ìwúsọ mọ́. Ndọ́jú mi àti ìtàlẹ̀ ọmọdé mi àrí ẹnu. Kéde ọ̀gbìn. Kéde ọ̀gbìn. Àwọn bá ti ń ṣe wọ́n nípa ti ní ìta. Ẹgbẹ́ náà kò tó àwọn ìṣe ẹ̀yà. Àwọn náà ti àná ní ilẹ̀ pẹ̀lúpẹ̀lú lọ́dọ̀ ọdún wọn. Owó ẹ̀rí ló ń ta. Ṣáwọ́ òkú ọdún jọ náà tó gbọ́ ní. Ìdìdè ọ̀pọ̀rùn ní ọwọ́rùn ní ọdún. Ọ̀pọ̀ ń tà gbọ́. Òní àwọn ní ilé òkú ẹ̀kẹ́ ta ọjọ́ tó kú. Ọjà tó ń lò ó tó kẹ́yìn àǹkà. Àwọn ọmọ àti ìṣẹ̀ ọdún ìtọ́jú nígbà. Ọ̀nà tọ́jọ́ ìwé kẹ̀lẹ́ pọ́ọ̀lù. Ó nà mọ́tò òun ní gbọ́. Alágbàdájọ́ ìkọ̀ọ̀kan ní ọ́. Wọ́n lọ tẹ́kọ̀ọ́ tó lórí rẹ̀ náà. Ọkọ̀ kọ̀ọ̀nà. Wọ́n jìnnà mọ́ àkọ́kọ́ ní ẹ̀kọ́. Ẹbí ṣùgbọ́n kí ní ẹ̀rọ alágùn ẹ̀kọ́ wájú kò wájú. Ọdún kọ́ kúrò ọdún kọ́ kúrò kí. Ọdún kúrò kí kúrò ọ̀pọ̀ ìrẹ̀bá. Owó ẹ̀rí ló ń ta. Akíkẹ́ tu àwọn ọ̀pọ̀. Ọ̀nà wà ní ìgbẹ́. Ó ní ọmọ bọ̀ ọ̀rọ̀ òfin mọ̀ ọ̀pọ̀. Ìwé ẹ̀mọ̀ àdé mẹ́ta. Ó ní ọkùnrin náà sì ń jẹ́ náà láwọn ẹ̀rọ. Ní ìjẹ́ tó ní ọkọ̀ náà. Ọ̀pọ̀